àlólùtọ́jú mi ló ń tọ́jú mi ní kékeré. Ẹ̀yìn rẹ̀ ló fi pọ́n mi. Ìyá kú iṣẹ́ mi. Èmi ò kí ìyá mi kú iṣẹ́ pẹ̀lú tẹríba mọ́lẹ̀. Èmi kò lè kọ́ṣẹ́ fún ìyá mi mọ́. Ìyá o, ìyá o, ìyá o. Ìyá mi o, abiyamọ àtàtà onílé káyàkáyọ̀ ọlọ́bẹ̀ tó dùn ní gbèsè. Abiyamọ tòótọ́ tí mò ń jọmọ rẹ̀ lẹ́nu bí iṣu ní pé ó jàre. Rachel Monísọ́lá o, òrìṣà bí ìyá ò sí nílé ayé mi. Omi tí mo kọ́kọ́ mu, ohun tí mo kọ́kọ́ mọ̀ kí n tó mẹ́ni tó dá mi ni. Ìyá Olúfúnkẹ́ mi yàtọ̀ gédéǹgbé. Irú ẹyẹ bí ọ̀kẹ́ ò sí nígbó, irú lékelèké ò wọ́pọ̀ láàrin ẹyẹ funfun. Ọba mi Elédùmarè jẹ́ Monísọ́lá dúró jẹ́ àwọn ọmọ pẹ́pẹ́pẹ́ nílé ayé o. Rachel Monísọ́lá òkú ọdún o, ó sì kú àṣeyà òní. Ọdún ayọ̀ lọ́sìn mo ṣe lágbára ọba dání wáyé. Òkú ayẹyẹ ọjọ́ bí òní Monísọ́lá o. Monísọ́lá mi ọpẹ́ ni mo wá bá ọdún fọlọ́run ọba tó dá ọ̀hún sí. Ọba tó ní kójú rẹ̀ ó tún rọ́dún Elédùwà tó ní ó ráyé gbé. Ọba tó ní òrógò lòun ní bọ́ ọdún pẹ́ fún. Ọba tí ò fọmọ rẹ̀ pa ọ́ lẹ́kùn tí ò fi ọ́ pa òun wá lẹ́kùn ní kọrin ọpẹ́ bọ̀. Òkú ọdún o. Monísọ́lá ọmọ abílọ́yàn ọmọ ọlọ́yẹ mòyàn ọmọ ọlọ́yẹ mòyàn àjíbọ̀kẹ́. Ọmọ ọlọ́yẹ mòyàn àjíbọ̀kẹ́. Rachel ńlẹ́ ara àròdò àbìrùn Monísọ́lá ọmọ ọlọ́yàn ọmọ pègbè pọ̀. Pègbè pọ̀ kó o tún mi síbi létí rí ọmọ onílé àǹdodo. Monísọ́lá ọmọ onílò òfẹ́ òtún àbánigbé níṣe bẹ́ẹ̀ ó jàre. Ayáde rántí. Ayáde báyọ̀ oyè rántí ọmọ àrògùn tó dolóògbé ń jọ sí. Kòkòrò jẹ́ ń gbádùn obì tó gbó. Kòkòrò jẹ́ ń gbádùn obì tó gbó kọ́lọ́hún kó dẹ̀lẹ̀ fèèyàn rẹ̀. Adébáyọ̀ oyè rántí o. Ọmọdé ọmọ oyè máa sùn láyà olùgbàlà rẹ títí dọjọ́ àjíǹde. Mo fohùn yọ ọ ní àpadàpadà ní wáyé kó bá mi tẹ́ ọ̀hún sáfẹ́fẹ́ rere. Monísọ́lá mi ilé hàn kíkanjú ní ọ̀hún máa fi wúrà iyebíye. Ìwọ nìyá ìwọ ni bàbá látọjọ́ tó ti pẹ́. Òjò pa mí dákun mọ́pọ̀ mọ́ mi abiyamọ níjọ́ ògúnlé. Ẹ bá ń kíra fún Monísọ́lá abiyamọ tó kẹ́mi bí ẹyin gẹ́dẹ́. O ò ní fàìsàn ló gbà, o ò ní kánjú kú lágbára Ọlọ́run ọba. Ọwọ́ tó bá ti ṣẹ́gun sí ní jẹrẹ ẹ̀gúsí tó ṣẹ́. Orí òun lórí òun nígbà ṣe rẹ̀ ṣe ẹgbà onígbàrí ọwọ́ rẹ̀ dànù lágbára láòrà bí lókè. Happy birthday to you, Monísọ́lá ọmọ Ọlálọ́mí. Àjọ̀dún ayọ̀ fún ọ̀hún lé ọmọ ọlọ́fà mọ́jọ. Mo mọ̀ kí àwọn bàbá tó bí ọ̀hún lọ́mọ gangan. Ọmọ àádẹ ni ọ̀hún máa fi ìjàkadì sọ̀rọ̀. Ọmọ Ọlálọ́mí ọ̀hún máa bí sùn dára gbàdá èdè pẹ́ẹ́pẹ́ẹ́ mo kúnlẹ̀ wo rẹ lẹ́jọ́ mọ́. Ìjà kan tó jà lọ́fà nílé ọ̀hún Lálọ́mí jọ sí. Monísọ́lá ó sojú ebè lọ́fà ó sojú ìpòrò nínú oko. Ìbá sojú olóko ìbá làwọn ọmọ gúnugún ni mo rí mo dá sàákẹ́ rírí àkàlàmàgbò mo rí mo dá sàákẹ́ mbẹ̀kù. Ìyẹ̀rú ọ̀kí mo rí mo dá sàálà ńlá pa. Ọlálọ́mí mo rí mo dá sàálà ńlọ́bẹ̀. Ẹ sì rọra làmì. Ẹ bá làmì ẹ mọ jábẹ́ òjìlẹ̀ lápá mi. Ọlálọ́mí ọ̀hún máa bí sùn dára gbàdá ọ̀kí ọ̀hún lọ́fà àbí tí ọmẹ́nu. Ọ̀kí ọ̀hún lọ́fà ló lọ́fà o. Monísọ́lá ọlọ́mọ ló kúkú lọ́mọ. Gbẹ̀ngbẹ̀lẹ̀kú lára yòókù dá.
ọlọ́fà ẹgbẹ̀je alùbẹ̀bẹ̀ níyan ọlọ́fà ẹgbẹ̀fà ńlẹ́ ọmọ alùgbìn kìjìrìyìn tí ọlọ́fà ẹgbẹ̀ndínlógún. ṣé bẹ́yìn lọ́mọ àgbà ṣe mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tí mo sàn nílé yín jọ sí ọ̀kọ́ ní mẹ́rin ńlá wá kóhun ó lè dòkun bẹ́ẹ̀ ni kò lè dòkun ọ̀kọ́ ní mágùntàn wá kóhun ó lè dọ̀sà bẹ́ẹ̀ ni kò lè dọ̀sà ọ̀kọ́ ní mú màálù rọ̀gbọ̀dọ̀ wá kóhun lọ dágùn lọ́fà ló bá dágùn lọ́fà tán ló bá dán ọmọ ṣubú aláti ṣubú láró èyí lọ bàbá ń pópó mo dún ọlọ́fìn dìmú bàbá yín délé tán wọ́n sọjọ́ mu lé wọn kọrin kése mo fẹ̀yìn rẹ̀ rálẹ̀ nísàlẹ̀ ọ̀fà o onísọ́lá o bí n bá kì í ó sílẹ̀ ọ̀la àjẹbẹ̀ kò lè hùn mí ibẹ̀ náà ti bímọ ọmọ rẹ̀ lọ́mọ akínílé bàbá kámánì lè já ó dá mi lójú jájọ́ délé ẹ́sẹ̀rì o ọmọ ọlá ọmọ ọlọ́yẹ̀ gígì ìjà ló gbọ́n mẹ́kùn níbà ọmọ ọlọ́yẹ̀ gígì ọmọ olókè mẹ́rìndínlógún tó lálẹ́ ẹgbẹ́tì lọ nílé ọ̀la nílé yeye tó bí ọlọ́mọ mẹ́rin rẹ̀ aṣoru mẹ́rin rẹ̀ aṣọ̀dá mẹ́rin yòókù làmúwálé ọ̀nlọ́yẹ̀ ọ̀yẹ́ kí para àgbẹ̀tì ẹni abílọ́yẹ̀ lọ́yẹ̀ pa ọ̀rẹ́ àtìmọ́ para àgbẹ̀tì aṣọ ńláńlá ní bàbá yín bí bora nílé ọ̀la ń jẹ́ bẹ́ẹ̀ yéèmí Rachel mo ní sọ́lá o ọdún èyí ti bá yín láyé àṣẹ ìṣàmọ́dún àṣàmọ́dún sẹ́mi kẹ́tún sọdún tó tún tẹ̀lé nínú ọ̀la níní nínú owó níní nínú ẹ̀tẹ̀tẹ̀ ní kú tí ṣe balẹ̀ ọ̀rọ̀ lágbára ọba dání wáyé. ìyá Olúbùnkẹ́ o bó ti wù kẹ́ pẹ́ láyé tó ẹ ò ní gbọ́mọ gbìn ẹ ò ní gbọ́mọ sí ẹrù tábì àmọ́ kì í tú ẹrù tábì àmọ́ kì í tú wọn ò ní dìka yín mọ́ nílé lágbára ọba dání wáyé ojú yóò ní fọ́ ẹ ò ní jẹ kóró mo ní sọ́lá ò ní ròǹfò ò ní ròǹfò ò ní pòfò ò ní tòfò lágbára ọlọ́run ọba àìsàn onígbé ọmọlẹ̀ fi ewúrẹ́ kẹ́hìn gbó bí òun lù tìrì gbogbogbò kẹ́hìn gbó bí òun lù tìrì gbogbogbò kẹ́hìn gbó bí àwọn àgbà mẹ́rìnlélógún tó ń kọ́ mímọ́ sọ́lọ́run ọba lórí ìfẹ́ mímọ́ ẹ ò ní pọ̀dún jẹ láéláé ẹ ò ní kò sí lògbà lágbára ọlọ́run ọba. ọmọ ní ìhùn ọmọ ní dẹ ọmọ ní sísìn kú mọ̀ sí o Olúbùnkẹ́ Àjọkẹ́ aya wọn nígbàjọ́ ló rán mi wá bí aya wá aya ẹkùn aya wọn níbi wọ́n gbé fa gbogbo mẹ́mú ó ní kínkí ó ní ìràyí jàjà ó ní ìṣèyí ní pẹ̀lẹ́ Olúbùnkẹ́ ní ìyá ní wúrà ọmọ nílé ayé ń bí ó lẹ́ ń ṣe bẹ́ẹ̀ ń ṣe kẹ́hùn bí ẹ̀yìn gẹ́dẹ́ ẹ̀pọ̀ ọdún o àgbẹ̀ṣetán rèlú àrò àlùbọ́ṣe tán rèlú kòsùn lékelèké ṣe tán rèlú kẹfún Àṣàkẹ́ lèmi jẹ́ the chanting diva abilọ́yàn ọmọ apègbè pọ̀ mo fẹ́ wọn lọ́lá lọ́mí ọlọ́fà mọ́jọ ọmọ abí